bá fojú di ẹ àtẹ. Sonto alápàtà o. Mo mọ̀ lókè máa tún ẹ pé o. Sonto alápàtà o. Sonto mi ò fojú di ẹ. Sonto alápàtà o. Sonto alápàtà o. Sonto alápàtà o. Ibi ó bá tẹ̀ àtẹ̀gbé. Sonto alápàtà o. Àtẹ̀gbé ibi tó bá gbà àgbàgbé. Ọjà wà pàpà nínú. Ọjà wà pàpà. Adúgbò. Ẹ̀kọ́ ọjà o. Ẹ̀kọ́ ajé. Ẹ̀kọ́ ajé o. Bọ́ọ̀lù. Bọ́ọ̀lù ọjà. Ọjà yá. Ọ̀gbẹ́lẹ̀. Ṣé ẹni kí n ka ilé yìí ní báyìí? Pé ọ̀dọ̀ náà nǹkan. Báyọ̀ owó orí ẹran mẹ́ta kó ikó wá o. Sonto alápàtà. Sonto alápàtà. Sonto alápàtà. Ẹ̀wí kí n gbọ́. Sonto! Ṣẹ́gẹ̀ àbọ̀dún. Ìyá kí ló ń ṣe ẹ́? Ṣé ojú ẹ̀ rí ojú ẹ̀ fọ́ ni? Àwọn oní ẹ̀fẹ̀ bí. Ṣẹ́yìn tí mo fi gbà yẹn wá jẹ́ òbí àbá. Lẹ́nu ẹ̀ ń sọ pé ó di tèmi kù. Ó lè ní dà fún ẹ. Lẹ́ni dà fún wọn náà ó ń ṣe ẹ́. Ẹ̀mí sọ̀tọ̀ ẹ̀. Ẹ̀mí sọ̀tọ̀ kí ló ń ṣe ẹ́? Ẹ̀mí sọ̀tọ̀ kí ló ń ṣe ẹ́? Ṣé àwọn ọmọ wọ̀nyí? Kí ni ìjàgbá kí ló ń ṣe àwọn ọmọ yìí báyìí? Irọ́ ni ọ̀lẹ́ni olórí burúkú ṣé sẹ́wọ́tọ̀ ìbùdó ń jàmbá yẹn àbáwọ̀ ẹ̀mí àjàmbá yẹn olórí burúkú àwọn ṣàlẹ̀ ń jàmbá yẹn ni. Wọ́n ti fọ́ ojú rẹ̀. Abẹ́ ti kú rí. Dábẹ́ ọlọ́wọ́ kan sọ Àdìsá ó mà ṣe o wọ́n ní bọ́ọ̀rọ̀ ẹni bá jalè ó ṣe làwí. Anyway 1-0 ó jẹ́ lọ nìyẹn o wọ́n dẹ̀ máa ń fún yàn ní 1-0 1-2 1-3 òye àyè máa padà tún yẹn dà ó jẹ́ lọ alákùá ó jẹ́ lọ aláì. Àdìsá mo pè méjì tó kù sínú ní èyí tó dá mi lójú pé ìwọ náà àti dáhùn méjì tó kù nínú ara ẹ̀. Kí ló dé tí wò tiẹ̀ nínú tó ń robi tí ń wò mọ́? Àbí kí n sọ wípé àpòrònú ẹ̀ ti bómi lọ ni? Dá mi lóhùn. Àmọ́ èyíkéyìí tó lè jẹnu méjèèjì ó wù mí kó pé àrò àti ọ̀dọ̀fínú ẹ̀ kí wọ́n tọ́ ẹ sọ́nà bí wọ́n bá ń jà níbí. Ìwọ la rí jàgbá
bọ́n bá ní ariwo òjijì dédé ṣẹlẹ̀ níbì kan Sonto ni o Sonto ni o Sonto ni o ẹnu ò wá ṣe lára ẹ bí ẹni tó gbé gọmọlé tó dìídì lọ dá sínú odò tí gbogbo ayé ń pọ́n gbogbo wọn wá ń kú lẹ́wọ̀rọ̀ wọn ní kí ló dé tí kú ṣe ń pa wọn lẹ́wọ̀rọ̀ wọn ní lágbájá ló fáwọn níwọ̀jẹ́ abó tí ẹ mọ̀ yí pé ìrònú mọ̀jẹ̀sín kó dù bí ọwọ́ ẹ̀ ṣe máa tẹ́tí tó fi máa bẹ́gbẹ́ pé ṣebí ohun tó yẹ kó jẹ́ priority tìyẹ ni pé bí permit ṣe máa tẹ̀ ẹ́ lọ́wọ́ ìyẹn ló yẹ kó jẹ́ rònú tìyẹ àfìjà iṣá ni látọ̀rọ̀ ọjọ́ ìjà yìí náà ló jà títí tó fi dolójú kan òun nìyẹn ṣe bó kàn la ojú méjèèjì lẹ́yìn láàrin èmi àti ẹ àjọmọ̀ pójú kan ló fi ń ríran àbíjà náà kọ́ ló sọ ẹ́ dolójú kan bí èèyàn bá wá jẹ́ ẹgbẹ́ alápatà iyì ẹgbẹ́ alápatà ní pé kóun náà dọ̀gá tí ó máa pa ẹran fúnra ara rẹ̀ alápatà tí ò pẹran fún rẹ̀ bí ẹni tí ò ní rinṣẹ́ ni ọ̀rọ̀ onítọ̀hún á dàbí ọ̀rọ̀ ẹni tí ó rówó ńlá tó fi rẹṣin tí ò wá rí èèkàn àti sẹ́ṣin mọ́ ìgbà wo lẹ́ṣin ò wá nírìn lọ ṣó wá dá kó jẹ́ pé iṣẹ́ tó o ṣe láàárọ̀ ọjọ́ tó jíṣẹ́ jìyà lé lórí kí iṣẹ́ náà dẹ̀ bọ́ mọ́ ẹ lọ́wọ́ lọ́sàn-án gangan bí ìgbà tí onítọ̀hún ò mọ̀ tó ń ṣe tó ń gbègbè sí ayé aláyé ni ò ṣàyé ara ẹ o wò mí wò owó tí mo ní ni mo fẹ́ yá ẹ gbogbo ẹnikẹ́ni tó bá ń tàn mí òun lọ̀tá tèmi nílé ayé gbogbo ẹnikẹ́ni tó bá ń bá mi wí òun lolùkọ́ àgbà ó kù sí ẹ lọ́wọ́. Sonto alápatà. Sonto alápatà. Ọkùnrin ogun. Ẹ̀wí kí n gbọ́. Àfijú ẹlẹ́rìí. Alápatà ẹran. ẹran lábàbà nípa ayọ̀. Ọ̀rọ̀ ní bàbá Sonto sọ̀kalẹ̀ yìí ó lóun fẹ́ kí Sonto máa dápa ẹran tiẹ̀ fúnra ẹ̀ gẹ́gẹ́ bí àwa yòókù tó ẹ̀yin ọlọ́gbọ́n tó ń fọgbọ́n sí mú àgbọ̀n tó lè gbọ́n omi òkun gbẹ ọ̀rọ̀ lódílẹ̀ yẹn sọ sí. ẹgbẹ́ yìí ò ní bàjẹ́ o àmọ́ káwa náà má fọwọ́ ara wa lálàsè rẹ̀ o ǹjọ́ wo ni àpò ẹ̀kún wá di ìkálá sí ọmọdé mo béèrè ní kò yé ní o kí bàbá ó máa pẹran kọ́mọ náà tún máa pa èmi ò faramọ́ wọn faramọ́. kíni mo ní kíni ẹ má jẹ́ ká àgbàlagbà ká gbátàrí àjànàkú ká gbé lọ́mọdé lórí ó léwu o ó léwu o. ewu sì rèé kọ béwu sọ̀rọ̀ ẹbí tí ìwù kọ́ mọ̀ téwu bá kan lé ẹ̀ lákànjù pò ó ti bọ́ ta kọ́kọ́rọ́ rẹ̀ mọ́ bá wàá dàbí àtẹ̀yìnkọ́gbọ́n agétí ajá tí wọ́n gẹlẹ́ sí tán tó wáyé sẹ́yìn fọ̀bẹ́ pamọ́ èmi wò ó pé kájọ rówó ni o. láti ẹ̀ ń ṣe é ní ààrẹ ni wọ́n ń ṣe kèjọ́ kèhàn ní jọ láyé eré ní fọkọ́mọdé fún. irọ́ ló pa eléyìí ó fọ́n kí ló dé torí kíni ṣé bí erin wáyé tiẹ̀ lọ́tọ̀ ọmọ erin náà ó wá ayé tiẹ̀ lọ́tọ̀ ni ṣé ajé bàbá ó di tọmọ lọ́wọ́ ni. rárá Yorùbá sì ní ṣé tiẹ̀ kí n ṣe tèmi òwe fowó lọ́rùn kí ló dé. kèsáàyè kásìn bàbá kásánmọ́ kèsì ẹ̀ sáàyè rẹ mọ́ kèsì àwọn èèyàn ní ìlàjú wa yìí sílẹ̀ kájẹ́kẹ́ nìkan á yí ẹgbẹ́ padà síta rẹ. bí n ó kí ọ. ẹjọ níbi tẹ́ bá dé yẹn ṣe sùúrù o ẹ ti ń sọ gbogbo ẹ látàárọ̀ mi ò sọ sí o ṣé wọ́n ní kí ẹnìkan máa mú mọ̀lẹ́bí ẹ̀ wọnú ẹgbẹ́ alápatà ni ẹni tó bá ṣe ń di pẹpẹ ó di dandan kó jẹ́ ń di pẹpẹ ẹ ti ẹ̀ gbọ́ náà ìjọ wo la ṣòfin pé a gbọ́dọ̀ mú mọ̀lẹ́bí wa ká mú wọnú iṣẹ́ tá à ń ṣe ẹ wọ ẹja ṣe mi dán ẹja sí mi dán ẹ lọ sí mi dán. bàbá Sonto táàbà sí mẹ̀dán kọ́ mo ní táàbà sí mẹ̀dán kọ́ ṣo fẹ́ lù wá ni àbí kí ni nǹkan tó fẹ́ dánwò ń bí. kí ló wá dé tẹ wá ń tìwòyí mẹ́mi lẹ́nu dání àtàárọ̀ ní gbogbo wọn ti ń sọ̀rọ̀ ẹ̀ sọ sí. ọ̀rọ̀ yẹn pọ̀ jù ẹnu ẹ lọ. kò pọ̀ jẹ́nu mi lọ alága kò pọ̀ jẹ́nu mi lọ ẹ lọ pọ̀ jẹ́nu ẹ lọ sọ adé kò pọ̀ jẹ́nu mi lọ ẹ lọ pọ̀ jẹ́nu ẹ lọ. ẹ ṣe sùúrù o kì í pọ̀ jù o àfi bí o bá ní tó sùúrù ni wọ́n ń pè bẹ́ẹ̀
kò sí nǹkan tí sùúrù yanjú tí o ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ já ṣe sùúrù àgbàlagbà ní gbogbo wa ẹ já fi sùúrù yanjú ọ̀rọ̀. pàmìtì alápàtà ní olókè kẹ́ lọ́ọ́ rẹ̀ fìgírè ẹ lọ́ọ́ rẹ̀ fìgírè Ọlọ́run kúkú ṣe pàmìtì alápàtà kìí ṣe nǹkan àmútọ̀run wa ilé ayé láti ń pín àwọn tá a sì ń pín náà rí Ọlọ́run ní mú àkó mbẹ bá a sì kú òta lọ á fún mi bẹ́ẹ̀ pín báyìí. èyí tó owó yẹn létí ohun ọwọ́ mi ò tó máa fi gọ́gọ́ rẹ̀. ogún ọdún lónìí Sonto ní rí gbà. yóò gbà yóò tó dára sí. ṣé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láwàá yìí ẹ wo alága ẹ má bínú ti yí o. ọmọ ọsàn àwọn eléyìí ló kọ́kọ́ pọ́ báyìí lórí o ẹ má bínú o. àrífín tiẹ̀ ní kí n wà lórí ìjókòó kí gbogbo yín máa hó ọ̀yọ̀wọ̀yọ̀ Agúnbíadé wa ń sọ pé lẹ́nu ẹ̀. ẹjọ́ mọ̀ bí kíní tí ẹjọ́ mọ̀ bí kíní kankan. ìtẹ̀mí ń sọ ni wípé bẹ́ẹ̀ yóò pa mí mi ní ṣàìsàn tẹnu mi. ó ní ẹ̀fọ́ lọ́rọ̀ ọ̀dọ́ ọ̀dọ́. oníyàrá rẹ̀ retí ọgbẹgbẹ̀rún ènìyàn tó bá lè fìfẹ́ ló kárí. ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra ọ̀tọ̀ọ̀tọ̀ níbi àgbéyàn rí. ìwọ ọ̀bẹ ìwọ ọ̀bẹ ìwọ ọ̀bẹ ajagunmọ́dàdé ni wọ́n ń pe ìwọ ọ̀bẹ ẹnìkan kì í fi ọwọ́ kómi èèyàn ò sì ní dáná ara kó jáfara apani tanná kágbó òrúurú ní wẹ̀wù ẹ̀jẹ̀ kanlẹ̀ ọ̀bẹ alápàtà ẹ̀jẹ̀ ní màmú. àwọn ṣokódún kòróró bó bá wọn ògbìgbì kórìgbì kówé lè máa ké kò kàn mí àríra àmọ́ ní tèmi ikú ọkàn mi òun là ṣàǹké. Sonto alápàtà. Sonto alápàtà. Sonto alápàtà. Sonto alápàtà. ẹ̀wí kí n gbọ́. àfijú ẹlẹ́rọ. àfijú ẹlẹ́rọ. ó ń sún mi bọ̀ o ó ń sún mi bọ̀ o ẹ̀kẹta tí wọ́n ṣe fún mi rèé o kí n sanwó fún ọ kán mọ̀ kó mọ̀ lù wá ẹ̀kẹta tí wọ́n ṣe rèé ń sún mi bọ̀ o. farabalẹ̀ o bàbá ta títọ̀ là á máa tọ̀ èyí tá a bá tọ̀ ní dẹ́rán dín ṣé o sì rò pé wọ́n lè gbàgbé. ìgbàgbé ibùnú wọn gbọ́dọ̀ gbàgbé ebi ẹ gbowó lọ mi àwọn ò sì gbàgbé wọn má gbowó. ẹ káàárọ̀ ọ̀rẹ́ mi ẹ káàárọ̀ ẹ káàárọ̀ ẹ pẹ̀lẹ́ àjíbí adúpẹ́ gbogbo ilé ńkọ́ adúpẹ́ kú sí àná ẹ kú ọrọ̀ ajé àná àwa nìyẹn. jẹ́ rí ọ. èmi gangan. dákun jẹ́ àríwá. ó káre àwọn baba mọ́nímọ́ní wọ́n ní ọ̀sán la tí pète ń tá fòrú ṣe oníṣẹ́ òru mọ̀rọ́wọ́ rẹ̀ o. ẹrù rẹ̀ rèé mo fẹ́ kó gbà lọ́wọ́ mi nítorí àìbámọ̀ ó ṣeé ṣe kó tún fẹ́ pète èrò nǹkan míì tó fọ̀bẹ ṣe nítorí pé aṣebi kì í ṣe kan dúró àmọ́ kinní kan mo fẹ́ kó mọ̀ kó dá ọ lójú ṣé o mọ̀ pé gbogbo ìgbẹ̀yìn oníṣẹ́ ibi láyé a máa tẹ̀bí ìwọ̀ a sì tún máa tẹ̀bí ìrìn ń gbà lọ́wọ́ mi. mo ní kó gbà. bínú bá ṣe é ṣí àbámọ̀ tẹni tó fẹ́ ni gbangbala dúró tajọ pé lóyìn àdó ó tún ṣe wá dẹ̀yìn tó wá di májèlé o tá ń fẹ́ ni dẹnu mọ́mọ́nú ara mi. kò sí láyé. kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú ọlọ́run. ẹ màmá sẹ́nìkan. kò sí láyé. kò sí oníbì kan. àmín. kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú ẹ. kí ni ìkọ́ yìí. gbà lóò mi. ó dà padà fún wa. gbà lóò mi. ẹni agbára ń gùn bá ti gun ẹṣin ẹgbàgbé ọlọ́run tó lágbára ó lè gbà ó ti gbà ó abẹ́
ọmọ mi Àdìsá sọ ń tójú ẹ̀rí má bẹ̀rù ẹnìkan. oúnjẹ yín bá mi. òróró lé ayé wọ́n ní oore tí Ọlọ́run bá ṣe fún olùgbàgbọ́ torí kó bá lè dúpẹ́ oore ni. bákan náà oore tọ́lọ́run bá ṣe fún aláìgbàgbọ́ ó ṣe kó bá lè ronú pìwàdà náà ni. ọ̀kan láwọn ọ̀rẹ́ yín èèyàn mà burú o. èèyàn burú wá gbọ́ o ṣé o wá rí gbogbo ohun tí mo sọ fún ẹ látòórọ̀ mi ò ní kó fi ṣe wàwù sẹ́nikẹ́ni o mo kàn fẹ́ kó mọ bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí mo fẹ́ kó mọ̀ yìí pé ṣàṣà lọ̀rẹ́ ẹ̀wò yìí tí kì í rẹ̀ nípa ẹni tá a gbójú okùn lé lórí yẹn o òun ló tún dẹni àgbà ṣùgbọ́n mo fẹ́ kó lọ mọ́kàn balẹ̀ kó ṣe sùúrù ẹ̀tọ́ ẹ ló ń jà fún ó di dandan kó tó ẹ lọ́wọ́ ṣé o mọ̀ pé ajá tó bá burú a máa ń gé okùn ìkúrú báyìí ni béèyàn bá sì fẹ́ bá oníṣẹ́ ẹbí lò èèyàn máa ń finú kan bá wọn lò ní nítorí òtítọ́ tó ń wò yìí ó ti tú ẹrù kápálẹ̀ òtítọ́ nìkan ló máa ń lékè òun ni ó sì borí ohun gbogbo ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé dúpẹ́ fún mi. jẹ́ kí ọ̀rọ̀ mi wọ ẹ́ létí jẹ́ kó wọ ẹ́ létí gidigidi. kò sí láyé. kò sí ẹni tó lè Ó ní dàrú. òun gbọ́ ojú Ọlọ́run màmá sẹ́nìkan. kò sí láyé kò sí oníbì kan Àmín. kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú Ẹlẹ́dàá lọ. ọ̀tá fọ́síkè. mi ò rí irú ẹ̀rí mi ò rí irú ẹ̀rí lódò yìí. ẹ wo àwọn ọmọ bó ṣe ń lọ o. bẹ́ẹ̀ni. èèyàn bá fi àṣẹ sẹ́nu kó mẹ́pẹ́ kó fi sọ́ọ̀tún àwọn máa débi tá a fẹ́ dé. àṣẹ ẹ wo bóun yẹn má ra dàṣẹ mọ́ ẹ̀rọ àké ẹ̀fẹ̀ dà lọ́wọ́ ẹ̀ wà láyé ẹ̀ lè rọ́ mi. bẹ́ẹ̀ lọ ẹ̀yin. ẹ̀wọ́ bí o ìlú ìbáṣe máa fàyà ẹ̀kọ́ ni. àṣẹ. ìjàpá ẹ̀ṣin máa fàyà ẹ̀kọ́ ni o ọ̀rọ̀ ni o ohun ni o látàlùkì àmọ́. ẹ wo má gbẹ̀yìn báyìí làgbàlédì ń wí. àwa máa ṣẹ́gun ọ̀tá dẹ̀ máa rẹ́yìn òdì. ẹ ti ẹ̀gbọ́n náà ẹ wò ná tí yẹn ṣekùn bíi kéè màálù yìí tí ibà ṣàgbàyà kọ́ máa wá rán ọ̀bẹ sí ọgbẹ́ rẹ̀ pé kó kú ẹ̀yin tẹ́ ti ẹ̀ dàbí àkọ́bí èèrà yìí tẹ́ ẹ̀ dàbí áyán yìí bíléèdì kan ní ìpa wa àmọ́ lágbára Ọlọ́run bẹ́yàn parí jù bẹ́ẹ̀ lọ Ọlọ́run bá wa bá tiẹ̀ jẹ́. àṣẹ wá. Sonto bàbá èmi ní dà àwọn yín báyìí sẹ́ẹ̀ rí mi ni. bàbá ẹ gbójú jàre. èmi ẹ̀ arànjú ẹ̀ ń pariwo èmi ṣẹlẹ̀. bàbá kàyí àròkọ okú ló ń parọ́ ṣẹ́ sí bàbá mi ọpẹ́lọpẹ́ àjẹsára ọpẹ́lọpẹ́ àjẹbí bàbá mi ò bá ti jẹ tó gbégbìn. bẹ́ẹ̀ni kí ló dé. wo ẹdú ẹ dábọ̀ ní sùúrù ìwọ náà lè sọ̀rọ̀ ni ọmọ ẹnìkan ọ lè sọ̀rọ̀ ni ẹbí ìwọ náà ìran ọmọ ń bá wí ọ̀há yọ lùndù kalẹ̀. nẹ́pà àwọn náà lọ́mọ lẹ́nu. àyè èsì àwọn ẹ gbẹgbẹgbẹ ẹ ní sùúrù ẹ dábọ̀ ẹ jèrè sẹ́ẹ̀rí bọ̀rọ̀ ń bá rí báyìí ìyá àbá ìfẹ́ kí bàjẹ́ ó ní bá àti ṣe ṣe é gbọ́ ẹ̀kọ́ gbígbóná ń fẹ́ sùúrù. ìwọ gan ọmọ ni pé gàrí tó bá wú ń fẹ́ kéèyàn mú tán lọ́wọ́ kan. bẹ́ẹ̀ ni o. sẹ́ẹ̀rí mi tọrọ dé nísìnyí oníkálukú máa lọ pa ẹran níwájú ilé bàbá yìí gangan kọ́nfàmù ní kọ́rẹ́tì ní kọ́nfàmù ní ọ̀rọ̀ yan ni o. ẹ wo àtẹ̀yìn àtàwọn tó wà lẹ́yìn lágbára náà òfò lálábòsí. ẹ jẹ́ kí mi já yín sí kinní kan ṣé pàmìtì wa jẹ́ ìwé ilé bàbá èèyàn kankan. òye mi. ẹ̀wẹ̀ yín youth láti sìn lọ àwọn máa lọ dá ní pàmìtì tiwa lọ́tọ̀ káwọn náà máa ní tiwọn lọ́tọ̀. gbogbo wa yín àwọn láìkì rẹ̀ rárá. lọ́dọ̀ yìí lọ́dọ̀ yìí bẹ́ẹ̀ni lọ́dọ̀ yìí àwọn ìwà ti yẹ̀ wọ́n láìkì rẹ̀. ẹ tó bá wà sí bẹ́ẹ̀ ni òyìnbó wa ti wọ́n jẹ́ wà ní bẹ́ẹ̀ ni. Chairman, máa sí àwọn. ó ti tó yín bẹ́yẹn kó ní kálukú padà sáyè. Oya àbí sẹ́ máa yẹ kí láyé sọ̀rọ̀ tì. àwọn wàtáwọ̀ láìkì. má tẹ̀ fọ ìbò bá tiẹ̀ jẹ́. ẹ wò sí àwọn nù ọ̀rọ̀ yóò lé ní ẹ̀ ń bá wa o. kò sí tí apá ọlọ́run kà má wọ̀dí máa lọ tiẹ̀. ẹ dábọ̀ ẹ wò èmi náà ṣiṣẹ́ ní ìmọ̀ o ọ̀kan làwọn ọlọ́run náà ọlọ́mọ kò mí o. ẹ kú kalẹ̀ ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa ẹ ò sì ní dàgbà òṣì ẹ ṣe ẹ kú àdúró tiwọn ṣé rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lójú tèmi kò yẹ kó le tó yìí
èmi ò mọ ohun tá à ń fà tọ́rọ̀ fi le tó eléyìí. Àkọ́kọ́ Sonto àti bàbá ẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀tọ́ wọn ni wọ́n ń béèrè fún. A fún èèyàn ní pàmìtì a dẹ̀ ní fún pàmìtì, kò yẹ kí ó wá di ogun pé à ń ránṣẹ́ ikú síra wa. Bẹ́ẹ̀ni kò yẹ kó dogun pé à ń ránṣẹ́ ikú síra wa. Bàbá tiẹ̀ ní fúnyàn lẹ́tọ̀ọ́ ẹ̀ kí wá ló dé, ṣó tó yẹ ká tún máa wá lépa ẹ̀mí irú èèyàn bẹ́ẹ̀? Kò dáa, kò bójúmu, irú ẹ̀ kú díẹ̀ káàtó. ẹ jèrè ayé yín èsì yẹn o tí yẹn mọ̀ níbàjẹ́ kèye mi mọ́ o ṣé arírí tàbí adé báyìí iye mi fẹ́ sọ ẹ̀mí ẹ̀mọ́ bí èèyàn kan ti ń bẹ ìyín mẹ̀jẹ̀ dúdú sínú ẹ̀ máa tutọ́ funfun bóde lérí wàá fúnni nípa mìtì àfúnni nípa mìtì kèye mi mọ́ o ṣé arí bí àjòkó yìí àgbààgbà ni àjòkó yìí bàbá mọ̀ bá fún wọn Sonto nípa mìtì ẹ̀jẹ̀ á fún wọn bàbá àwọn bá ní fún wọn ẹ̀jẹ̀ á fi wọn lẹ̀ ẹ̀mí ẹ̀mọ́ ká máa yí ní ìlẹ́gbẹ̀gbẹ̀ àárọ̀ odidi ọ̀bẹ sí ni odidi ọ̀bẹ sí ìyàn èmi kẹ́kúrẹ́ rí o. ẹ wo ẹ̀yẹ mi yé sọ̀rọ̀ o àyà àgbààgbà là ń bẹ níyìn báyìí ìyá bá wí ní lónìí ẹ jẹ́ ká bẹ gé bẹ́ẹ̀ bá mú kò hàn ẹ mú kò bẹ́ẹ̀ bá ní fún Sonto ní pàmìtì ẹ fílẹ̀ ẹ má mú kò àmọ́ ẹ má pọ̀ kèyé mi o. èmi ló dé tẹ́ ẹ̀ fi ní fún mo ní kí ló dé tẹ́ ẹ̀ fi ní fún ṣé tàìkójú òṣùwọ̀n ni àbí tàìmọ̀ṣẹ́ tó bọ́ bá sì jẹ́ pé ọdún lẹ fẹ́ ká Sonto kìí ṣe ọmọdé lábàtí ọ̀ bẹ́ẹ̀ mọ́ sọ tó bá sì jẹ́ ká ṣe déédéé nú ọjà àbí níbikíbi aṣáájú ni kìí ṣe èrò ẹ̀yìn. Èmi ò wá mọ agbọn bí ta fẹ́ fi wò ó tá pé ó kùn díẹ̀ káàtó bàbá rẹ̀ ọ̀la ṣe pamọ́ kankan tá pé a fẹ́ bẹ̀sẹ̀ bàbá wò láàárọ̀ mọ́ ẹ wò ó ẹ má jẹ́ á kó ìra èkó ọ́ toró lè wá digi ọ̀pẹ lọ́la mo sì fẹ́ kẹ́ rántí pé à ń jayé tán lọ ńlá wa àgbà a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ làwọn ọ̀dọ́ tí ń bọ̀ lẹ́yìn báyé bá tọwọ́ wa bàjẹ́ a jẹ́ pé àìmọ̀ wá wù wá ní o kò jù bẹ́ẹ̀ lọ. alápàtà ẹran. ẹran là máa ń kó àlékò nìyẹn. bàbá mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣeun ọjọ́ àdálẹ́ nǹkan yín ò ní bàjẹ́ gbogbo wa la ti gbọ́ nǹkan tí bàbá sọ mo dẹ̀ rò pé ó yé wa yékéyéké ọmọdé wa náà gbọ́dọ̀ sọ pé ẹnu àgbà ń rùn tá a bá fẹ́ kí wọ́n fi igbá tá a fi wíńkà kan fi san fún wa àgbékalẹ̀ bàbá Sonto ó ní ògúnrégé ọ̀rọ̀ yìí bá ti di yanyan báyìí àwọn bó ṣe gbé kalẹ̀ ńjọ́ náà òun ni ò jẹ́ ká rójú tu ẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ kan tí bàbá sọ ni mo fẹ́ ká dì mú bàbá ní ká má kórìíra èkùrọ́ toró ń bọ̀ wá dígí ọ̀pẹ bó dọ̀la mo rò pé yé wa dáadáa alápàtà ẹran.
tó ẹ̀yin tó láyé ìbà o ọlọ́ta nílé adó ìbà ẹ̀rìnmí lóde ọ̀wọ̀ pẹ́pẹ́ lóde àsìn ọba àlùfọ̀n níyìn dẹ́ níjọ́ eléégún bá pé eégún léégún jẹ́ níjọ́ olóró bá porò lóró dáhùn o kọta ọmọ wa gbénú omi kí gbòǹgbò ọmọ wa gbókè adíá fún Ọ̀rúnmìlà jọ tí ń lọ ilé ayé àìsóhun tì gbogbo ohun tí ń bá ṣe lóde àṣegbé ni o torí àgbàdo kan ò ní bólókò nàró kádùn o ewé olúbongágà kì í bá wọn nájà ọ̀rùn dalẹ̀ akọ aláǹgbá yìí sí ìṣẹ́rùn méjì. tiẹ̀ bọ̀ ogun àwo olúmọkìyàn kan nílé asọ̀bọ̀sọ̀bọ̀kọ̀ àwọn náà olúra kan díjọ ọ̀sìn mọ́lẹ̀ àṣègbè fẹ́ni tó wù kóríkó odò tìrú mìnìjọ òsàtà lágbẹ̀dẹ ń fòbí kan tọmọ aráyé ń fojú di kò sóòsà tí ó ṣe bí ègún lágbẹ̀dẹ òsàtọ̀ fẹ́ pẹ́tò ògún òsì ọ̀fẹ́ nu ẹ̀húsù jẹ́ ni o ìràwé kan ò ní dájọ́ ọlẹ̀ kó tún súnà mọ́ o agúnbíadé lónìí ni kò ní dọ̀la ẹ̀ láì wo rí i. Kò sí ẹni tó lè ní òun gan ojú ẹlẹ́dàá lọ. Ọ̀tá fà sókè tó yí dán borí ọ̀làjì kò sí bí dúdú ti lè mọ́lẹ̀ tó Ọlọ́run rí ọ. Ẹni agbára ń gùn bá ti gbọ́ ẹṣin ẹgbàgbé Ọlọ́run tó lágbára. Ó lè gbà ó ti gbà ó abẹ́ orí. Kò sí ẹni tó lè ní òun gan ojú Ọlọ́run lọ. Kò sí láyé kò sí oníbì kan kò sí ẹni tó lè ní òun gan ojú ẹlẹ́dàá lọ. Igi tó bá farabalẹ̀ lẹ́yẹ ń balẹ̀ o èyí tí ó farabalẹ̀ ẹyẹ àfò kúrò lórí rẹ̀ ayé ẹ̀gbọ́n ẹni adálọ́lá tàdé ládé takọ́lẹ́kẹ̀ oyè sí lọ́rùn kó rọra ìgbà pẹ̀lẹ́ kì í fọ́ àwọ̀ rẹ̀ kì í fàya o. Kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú Ọlọ́run lọ. Kò sí láyé kò sí oníbì kan kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú ẹlẹ́dàá lọ. Iná tó láṣọ ẹ̀jẹ̀ tó lè kọ́nà àkọ́dún gba gbogbo ìka ọwọ́ bàjẹ́ o. Lónìí ẹ rọra ẹnìkan lálọ́la gbogbo lọ́pọ̀lọpọ̀ nípò kíkó ẹ̀ bá rọra ṣe. Kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú Ọlọ́run lọ. Kò sí láyé kò sí oníbì kan kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú ẹlẹ́dàá lọ. Fẹ́mi làgbọ́n rere kẹ́ tó fi ní wo ṣara ìgbéraga ní ìgbéra ṣọlẹ̀ ara mi ẹ̀ bá fọgbọ́n sí i. Ẹnì kan yan àgbà kéré láwùjọ ipò àgbà irú wọn àyè ìbéèrè ló wà. Wọn kì í tọ́jọ́ wọn lè má fọwọ́ pawú ẹ má ṣe o èèwọ̀ ni. Kò sí láyé kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú Ọlọ́run lọ. Kò sí láyé kò sí oníbì kan kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú ẹlẹ́dàá lọ. Kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú Ọlọ́run lọ. Kò sí láyé kò sí oníbì kan kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú ẹlẹ́dàá lọ. Fẹ́mi làgbọ́n rere kẹ́ tó fi ní wo ṣara ìgbéraga ní ìgbéra ṣọlẹ̀ ara mi ẹ̀ bá fọgbọ́n sí i. Ẹnì kan yan àgbà kéré láwùjọ ipò àgbà irú wọn àyè ìbéèrè ló wà. Wọn kì í tọ́jọ́ wọn lè má fọwọ́ pawú ẹ má ṣe o èèwọ̀ ni. Kò sí láyé kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú Ọlọ́run lọ. Kò sí láyé kò sí oníbì kan kò sí ẹni tó lè ní òun gbọ́ ojú ẹ.